Lábọ̀ ire ni Ifá ìwé o, níbi tá a gbé dá Òtùá-Aláràbà ọ̀bàrà ló sì. Ifá nírè àìkú, Ifá nírè ajé, Ifá lọ́hùn dá ire kan kò sí fún ẹni tó dá Ifá yìí, Ifá pé létùtù ní kò ṣe. Ifá Òtùá-Aláràbà ń pẹ́ tó dá Ifá yìí nílò pé kó kì í sí ara nípa àfarawé. Ifá ní kí eléyìí ọmọ ṣàfarawé. Ifá nípa àfarawé, Ifá pé ló lè fa ìjàmbá àbí àkùdé bá. Ifá pé ní kó mọ tí orí ẹ̀ fẹ́, kó mọ tí òkè orí rẹ̀ fẹ́, kó dájú náà sí tó bá jẹ́ ohun ìwọ̀ tí a kì í ṣe, ọ̀rọ̀ rẹ̀ kò máa ní ojútùú. Gbọ́ náà tààrà tífá náà gbà tó gbé rí bẹ́ẹ̀ bí. Ifá ní Òtùá ní ọjọ́ bẹ́ẹ̀ yí lá, ọlọ́bàrà ní ọjọ́ bẹ́ẹ̀ yí kàn. Adífáfóko ni mo wá ro, abùfóòsà ni mo wá sìn. Wọ́n tọ̀run bọ̀ wáyé, ẹ̀bọ̀ káyọ̀ yẹ wọ́n láwó pé wọ́n ó ṣe. Àwọn méjèèjì tí Ifá sọ̀rọ̀ báyìí, oko ni mo wá ro àti òòṣà ni mo wá sìn. Ṣíṣe ni wọ́n yàn pé látòde ọ̀run. Ọ̀kan ní tòun bá délé ayé, iṣẹ́ oko lòun fẹ́ máa ṣe. Ilé ayé òun kó sì máa tùbàtùṣẹ́. Èkejì ní tòun bá délé ayé, ìpọnà tí òòṣà lòun fẹ́ mú pọn kọ́rọ̀ wọn máa dayọ̀. Olódùmarè sì fi àṣẹ sí i. Ìgbà tán délé ayé, olùkọ́ ni mo wá ró bẹ̀rẹ̀ sí ní dáko. Bí ṣe ń gbèsù ní gbẹ̀gẹ́, ní gbé kòkó ní gbé obì, ọ̀rọ̀ rẹ̀ sì ń di ayọ̀. Òun ni bó ṣe ń fẹ́. Òòṣà ni mo wá sìn náà mójútó képọ̀rí rẹ̀. Wọ́n bá béèrè adásàfẹ́ni tí ó bá nǹkan wá, a sì tutù fún wọn bí wọ́n ṣe ń ṣe, tí ẹ̀ náà bẹ̀rẹ̀ sí ní dayọ̀. Ṣùgbọ́n ṣíṣe ni wọ́n rìnà pàdé o. Òòṣà ni mo wá sìn wá woko ni mo wá ro wípé ẹ mú leléyìí mú yìí, a máa jẹ iṣu bó bá ṣe wù, gbogbo bó ṣe wù ló ṣe ń ṣe. Kí ló dé tí a sọ pé òun ò gbọdọ̀ jẹ iṣu lásìkò kan, òun ò tiẹ̀ gbọdọ̀ mú ẹmu. Ó gbàgbé bó ṣe yàn láti òde ọ̀run, ló bẹ̀rẹ̀ sí ní ṣe àfarawé oko ni mo wá ro. Ajẹṣu yà bó ṣe wù ú, àwọn ẹmu yà bó ti ṣe wù ú. Tó bá ti wá délé, ó ń bá òkè pọ̀rí rẹ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n òòṣà ò fẹ́ àwọn ìwà tó ń wù yìí. Òòṣà dàdí náà sí gbogbo tó ń béèrè kò bá wá sí ìmúṣẹ mọ́. Ó wá bì í, kò dùn, ó ta kò dùn, gbogbo ọ̀rọ̀ rẹ̀ wá polúkú muṣu. Bẹ́ẹ̀ ti mọ̀ wípé kò sí bòmí ta lè gbà, ó tan àwọn babaláwo lọ. Káyẹ̀ lọ́kàn bòun, kí ló dé tí o tó ń jágbọ̀n ìjàgbọ́n mọ́ tó ń jágbọ̀n ìjágbọ̀n mọ́. Ifá àrí Òtùá-Aláràbà ọmọ ọ̀bàrà ló sì. Wọ́n ní wọ arákùnrin òòṣà ni mo wá sìn. Ṣíṣe ló jọ wípé òun jẹ́ ìwọ o, tàbí òun ṣe nǹkan tí ó kè pọ̀ ní ìwọ ọ̀fẹ́. Òun náà wá wò ó, ló wá rántí wípé àsìkò ìgbà tí òun ti ń ṣe àfarawé oko ni mo wá ro, nínú gbogbo nǹkan òun ti bẹ̀rẹ̀ sí ní dàrú, ló bá jáwọ́ pátápátá nínú ìwà àbàjẹ́ yìí. Ló lọ rí bẹ òkè pọ̀rí rẹ̀, ló bọ́ òkè pọ̀rí rẹ̀ bá yọ́nú sí i, ọ̀rọ̀ rẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní dùn, ló bá bẹ̀rẹ̀ sí ní di ayọ̀. Ifá yìí sọ fẹ́ ló tó Òtùá-Aláràbà wípé kó ṣọ́ra fún èèwọ̀, kó dẹ̀ mọ́ sí àfarawé. Ní bá bẹ̀rẹ̀ sí ní jó ní iyọ̀ ní ìyàwó láwó Ifá. Olódùmarè nìkan lọ́mẹ́ni tí ń yìn. Òtùá ní ọjọ́ bẹ́ẹ̀ lá, ọlọ́bàrà ní ọjọ́ bẹ́ẹ̀ kàn. Adífáfóko ni mo wá ro, abùfóòsà ni mo wá sìn. Wọ́n tọ̀run bọ̀ wáyé, ẹbọ káyọ̀ lè yẹ wọ́n láwó pé wọ́n máa ṣe. Wọ́n gbẹ́bọ wọ́n rúbọ, wọ́n gbèrú ni mo wá tèrú. Àṣì àfarawé oko ni mo wá ro, ẹni ń ṣe kúrúpòsà ni mo wá sìn lọ. Òrìṣà sálẹ̀ lẹ́bẹ̀ẹ́ ẹ̀jẹ̀ abẹ́ bàbá. Ìfapẹ̀lẹ́rẹ́ ni ọ̀rẹ́ tó dá Òtùá-Aláràbà. Ìfapẹ̀lẹ́rẹ́ lọ̀rọ̀ rẹ̀ yóò já sí o. Ẹ̀làbọ̀rọ̀ ẹ̀làbọ̀ ṣíṣe o.